se ni nkan to se leyi mo wa na to ko se mo ko tun se mi mo ko se imi ko advice la ton ni saliwa. Yes my love. Jo mo didi fi pe sori joko ile ni tori pe last time o ba mi soro kan I pe oro to fe ba mi so mi ba mo kin tete kin gbo bo mo kin ma gbo o ku sara mi so fun mi pe ore mi pe ko da mo n tele lodo kin bi omo odo I pe ko ja mi si ko fun mi lowo ke na le ma bere business abi yeah oro joki na na to wa ba mi so yen sin mo ti wa mu lo bayi olohun seun to ba gbo wi pe awon le lo ka padi mi mole won ro be fun mi buruk ma la won ara bi koma ti re n to de ni won ma ma so yan ka kere ni a ti edupe pe won pa opo eni fo lohun awon lori buruku da ke ki lo ko e ki n ti e se won ja lo le ni won mo fun to lo sise yen mi mo budon won ni Panji, o se yi to ki lu si fun e to to ni mo advice e Panji mo ni pe ko ba bobo isoro ko help e ko to pala lo America because we tell e shoshosho yi to ba help e won na de le establish nkan ko to pala laje gain to gain laro re o de tun so fun e owo to ba n du ni a ki ki bo abi aso o ba nji nkan to se yu da o ma bere ni o ma bere ko ma so won ro to pe mi o ni ko je ti mi de ni la iwo na be to ba o to ma di o ma ko sa be oso se ope mele ka o sa be se loju ti e wo ye ma so we re wo oju la la kon fi sori ti mba buru don yen ba wa si ma doju ko po bayi lale for your information sori gbogbo wu e baba tapata gbogbo dola to ni ko po gbogbo ti wa ni kai ko kawo mi bayi lo wa eleda gbogbo ti wa lo mi bayi bayi nsinsin won wa ko won pali e gan mo se lo pali e so ko mo yen emi o ni idi e mi o be lori olori laye mi ori mi mo nlo mo so danu nte mi ti ra boro lo mu fun aboro ka pe boya mi mo budon mo so danu so kun ni ko de ni lo kun lo mu o mu ti ah ongo fambu ojo kin aran to de o be se donu awon jaye kan kini kan ari keli lo n play shakira lo n se kini kan o wa daruko won ti a ton gbe jaye na actually jọrọ to daruko fun mi e na same na ni awon temi na ni but mo a se bayi lojo yen mo n ka sara but mo a je ko ye lowo yi pe n ta da bi n je ko abewo lowo amo ti budun eni yen anyway mo n fa ti ko yo fun my dear by next week la gboro lohun next week mo pe ju boya o tun la sa to ba gbo igide ye fo mo se fali mo se everything koda gan mo ti ra ticket checking so seat number mi fun e seat number mi 20 ni eleda so ki o tun la kan di nsin kin kan le ni but I mean no we yan lo mi kan so fun ni let's take mo ti pa won ti na lago satira mo na mo sala go baba emi bo wa o alo fine mo ti pe on to je te mi je pe we solve london on yo kun london ti ni daru ko mo mo te po sori number yen mo ti wa pe yanki sori to ti mo nlo yi ah oke okun to la npe n ma to ka kiri ni mo a ti wa pe won ti america le se ki se pe hey eyin ti a ni chicago mama donka mo n bo o iya yomide mo n se kini mo n bo lowo kan o mo ti wa pe rashid omo kesiro pe ah mi n bo wa mo ti wa gbadura laago ni canada ma ba gbogbo aye oun fe je mo n bo o madam ni kini wa se mo wa faint mo je won pe kini mo tun le se o mo se igba pe lari toronto nigba ti mo wa kuro nbe mo kan gba se spain ni pe ah espanyol re ro ye tron ma n dasa pe ohun o gbo pa yen emi o fe wa dohun si boya ma gbo pa yen abi mi ni gbo pa yen lẹsẹ gẹsẹ mo gbogbo ta ni mo le pe ni si ah ọwọn ẹ gbogbo spain mo tun ja yin naa si n kan ja ohun si emi espanyol pe mo n bo ọsa lọrọ kan so nisin lagboro lohun ba asiri wa se ma bo lo ni mo ti ṣeto owo fun won naa of course ma gbo kan fun e tori tọlọrun fi ṣe business ni o and mo tun wa promise again pe to ba pe a week or two is madam iwo gan tẹkọ leti o ma bo baba mi ni Panji mo kọkọ lẹnu ẹ nunu irọ lo n jẹ bẹ ẹyin ọkùnrin tẹ bá ń wà nǹkan báyìí lẹ máa wà káàkiri tẹ bá ti wọ dẹ́gbẹ́ tó bá dẹ̀hùn báyìí ó máa gbàgbé mi ni èmi ò tiẹ̀ fọkàn sí ipò tiẹ̀ lè mú mi dání so let's forget about that. Bí tọkùnrin tèmi wà ni èmi ọkùnrin lè burú tiẹ̀ tọ́ kó ṣe bí ọkùnrin tèmi dá dúró ni ọlọ́run ti dà mí ládàá dúró báyìí pé dá dúró ẹni ọlọ́run dáre o
omo gogo ti ma mi ba pe mi ti wo na ba pe mi ni time yen ele dan bo mi ni da ma mi lohun wo ni ma da lohun really of course ife lo nje be ti n ba de lohun ta mo ti fe da lohun so fun mi sha ma ki loriko ti o ma ki loriki ti ma mi o so mi gbo love you and e to ma se yen o ma n dori mi ni olohun really that's why I love you aye mi omo se le wa o ijumu fo lohun beyin tin ba se idariji mi mu fi olohun to da yin beyin owo to fun mi na ni mu fi establish gugu bi mu de si boutique de n to n ba de america to n lo n to n ba lo 2 weeks ni america n ba lo banji mori mi rabo e n ko ri biribi temi fi se sinu aye temi leleyi e wo mu fi olohun beyin banji pe mi lati america pe ki lo wo ko temi mu de tu wa lo sodo mom si e ona ti ku kuro nbe ipe aja na ngbe Akisoya street number 5 ibe lo ngbe cherry o to ma sele ni pe e gba card anytime e wa ri mi fo lo nbe koladi wo ma wo e pe mi e pa na un number 5 musiliwa akisoya no na aja musiliwa akisoya number 5 e gba e mu ni dani ke pe ba se ko yin na un Mommy Badi. Gbogbo e patapata mo ti gbo se bi temi fi lesi ni e ti wa nu bungalo o tin do fe yan tomo yin niyan o so gbogbo be se contact ara yin o ni mu wa fun bayi e fe mi na number e ki n pe passport mi iwe igbelu mi pelu awon dollars mi to wa gbe oju e lo to ba ti da pada bi be je be oku meje alogbo apolo ni lele ni laaye mi ati yin ni paro fun e abule lo ilu oyibo lo je lo oyibo a ni o wa labule to toju egbon mi to ba fe mu ede be ma mu ede be e ma paro fun mi mo mama ati yin kon loku le mi direct gate yin balasa lo wa le be ni e da mi lohun ah bi be je be e pa ju e pa ju ah o da so do a do wo e do se bi agbo e number agbo e ma fo ju be lo wo omi o ni balẹ laye yi ko ma nipa o se wo ma mu fun e bi ba de se file e lowo ti mo ni ko rin na ni ko se rin bo se ma rin lowo nbe eni ki ma rin lo iwo sha ma rin lo ba lo be ni ko si wahala ko si soro lorun e iwo sha ma lo lai boju weyin lai wo kokun iwo sha ma lo be o da mo ti gbo o da ma ni mi lo na bo se ma lo niyan o ma lo be ni ma be yen na ni ko se ma lo ibi to ba wa na ni ko gba were olori buruku ah emi ni wo wa dumo wuru mo wuru mo bi bayi o ni kure o ma ma lo be ni bo se wa lo yen akoba ajaba o ma te lowo ni oro to mo wo to mese ma gbe de bi to lero o de wo le bi wa be te ma gbo e wa nu bungalow ti ba wa nu bungalow ko ebi ti mo sese bere si ni jaye ma je dojo ku ni ngba ti ba dagba dogo ni 100 ma le 100 mo ti fa ye bi ton ma si mi si ninu bungalow ti mo wa yi asunu mo jati jati acha pa do pa fa ji mi je oni kure ma lo be ni ko ma ni kiri